C'est Babao Abiodun Ojefo Mola mo wa lati wa da wa leko ati lati nlali loye ati lati soro nipa iha ti ifa ko si abodi gba ba mo soro ninu odun mimo ifa kan yi ta pe ni odun lotun osalusi ta pe po ta pe ni opesa e be ro na ti fa gba ti se nje be ninu odun yi ifa ni afefe la efa afefe lele awo salu aye fufu lele awo di orun ngbona ba mo lese sumo siwaju gere ja fuki dere ti sori agbo abeeri tona ti fagba ko se soro nipa iki ninu odu yi iki oni sun ti lawon apere o ba gbo pa lawo lo pe kan yeun lowo kan bo bi ko se ni pohun barun se ni sohun ohun se ri ba ti se tona o se si tona o se la Batan de fagele, ari o bilotu, ari o salusi. Oki ni bosa, oki ni bori, oki ni mitotu sonu, oki ni mitotu sonu. Ko, wanjo ye wipe, o fura o, orere, o fè si kupa o, orere fè, babo di fun. Iki, o kongo lore ni di du, agolo, oni oda, kosiwa la. Awon tan si fe bu fi ikibori foba oba ti ranse sagbo o ti mo ko ni ore kori ko sun iki o se pe agbo awon fe nkan bayi bayi awon fe lo iki lati fi bori o odun bo la si ri mu a fun lo biti biti owo a fun ni aso a fun o fo kare bale lori opolopo nkan oya e fo kan bale ibore ohun ni oni ko si wahala ohun mo bo won se mu oni kan bo won toju opon to dide ri kan wa kopo lo ko bi si be o ma ti gbe fohun won gbe ki dolorun oro ni fe so bi pupo o si ti da fa awon babalawo ti kilo fun pe ta ba pe o ma down so ba ti ro nto ko si gbodo jobi be ni agode o ile iki lori ore mi o mo gbe tu o mo jade o iyawo iki wa jo ye pe ah baba e ma gbagbe o won ti ni pe ke ma je obi o e si gbodo down ipe lati ta te ba ti reni tin pe yi iki so mi ara pe ah laje bi ore mi agboko ah ore mi kori ko sun ore timo timo mi ni ko le se jaba fun mi bi ki se de ita to lo ba ore re agbo to si agbo si opan tori obi ko bere ko mo bi bayi be ni agbo ti sinu opan na ni agbo ba de pa lo ba gbe kija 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 o sare lo si odo oba lati bi lo gbe iki foba be ni iki ba ki o mu aro bo ni o ba ki pe awon baba lawo re pe a Ingbe mi re folofin agbo mama ingbe mi re folofin agbo mama ingbe mi re folofin oh pelope pe iki o si ti rubo oni alope sukan esu ni o dafa kan bi afa esu lopan sun tan iki oni so won loru ni ateguta wi ba bere iki ta wi ba bere lo le gan agbo ko le dari iji yi mo iki ta wi ba gbe agbo subu bo se gbagbo subu bayi
ọpẹ bá wí bá ṣubú lọkàn náà bá sí ní ìkì ló bá ráyè yọ jáde nínú ọpọn ó ṣe yọ jáde nínú ọpọn ó wá bọ ìdẹ ọwọ rẹ ọbọ sínú ọpọn náà ó tún wá dé padà ó ṣe dé padà ìdí tá ń wí ọba farabalẹ ìdí náà sì dáwọ dúró àgbò ó bá mi ọpọn ìwò ó ṣe rí pé ìdẹ yìí dún nínú ọpọn náà ọkàn rẹ balẹ pé ìkì ó sì wà ní inú ọpọn ló bá di gìjàgìjàgìjà ó tún gbé lọ sí ọdọ ọba ọba sì ní ọba ò gbọdọ fojú rí ìdẹ torí tọba bá fojú rí ìdẹ ọba ò kù bí àgbò ṣe gbé ọpọn déwájú ọba báyìí tí wọn sì báyìí wọn bá rí pé ìdẹ ló wà níbẹ ọba bá ní ìwọ àgbò ó gbàbọdè fún ọrẹ rẹ mọ èmi ọba ló tún wá fẹẹ gbàbọdè fún ọba bá ní ní mú nǹkan mí mọ ìwọ àgbò yìí náà láwàá fi bọrí ọdún ìwọ yìí náà láà fi bọrí ọdún fọba wọn bá di àgbò lọwọ wọn dàgbò lẹsẹ wọn bá dá orí rẹ gòkè wọn á fi bọrí fọba sẹyìn náà rí ìwọ àbọdè dàgbò gbà sọrẹ rẹ kì tọrọ rẹ kì ó nífẹẹ rẹ ìkì rúbọ ìkì nínú mímọ sí àgbò tó jọrẹ rẹ ó ní ifá fi kó yọ ẹbọ tó rú òun náà lélẹ kùmàrè náà tó fi kó yọ ẹyin ará mi ẹyin ọmọ ìyá mi nínú ẹsìn wa ẹ dákun ẹ jẹ gbogbo wa ká mọ gbàbọdè ara wa ẹ já mọ lónú mímọ síra wa ìwà àbọdè kìí ṣe tó dá o àtúbọtẹ rẹ sunwọn àtúbọtẹ rẹ ò dá o lẹẹkan sí orúkọ mi ni babawo abiodun ọjẹfùmọlá odúpẹ o ẹ làbọrú ẹ làbọyè ẹ làbọ ṣiṣẹ ogbó atọ àsúre ìwòrìwò fún ó dàbọ. Sí.